toju omo ma jere omo nitori pe iya yi ni nipa aye e nipa ko wa laye ko rare nitori ko toju omo omo na toju e pada gegege obirin I want lati sacrifice for mo we have to sacrifice for our children ko se pe gbogbo kan na ni pe a fe fe yeye aye iya yi o le a fe fe yeye aye bi aye omo e se ma da bi aye awon da lo le ko e igba temi ati jibaraja n gbe ni inu estate ni omo le mo ma ri bi aye se ma n kopa to se ma n pa omo e so ni gbogbo igba so mo mo ipa ti o ma ye ko ninu aye omo e so eko ti ma so bawo obirin ni pe e je ka baruku ti omo bi o ti pe ka ma baruku ti omo e je ka baruku ti omo because omo eyan ni omo eyan ma je to ma de baruku ti omo wa pada jeri e lojo ola so ati gbo wi pe e ti fun awon eyan ni moran eyin na de ri pe aye awon omo e da aye awon omo omo e ga o tu da loju e ori omo omo o tu ri omo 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 iyen ni pe ile igbe aye alubarika ohun ni iya yen live because o sacrifice for mo olohun na de wa je ko ri pere e ko to di pe o jade laye imoran wo gan le wa ni fun yala okun abobirin gbogbo ta se la bi awon patapata imoran temi ni pe en to ba toju omo ajere omo àwọn bàbá jẹ pé wọn ò ní tọjú ọmọ tó máa expect tó bá dọ̀rẹ́ wọn sọ pé àwọn bẹ̀bẹ̀ wípé má bínú ọmọ mi kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ ẹni tó bá tọjú ọmọ ló máa jèrè ọmọ ìyá náà láti gbárùkù ti ọmọ because ọmọ èèyàn òun ni aṣọ èèyàn òun ni ọjọ́ ọ̀la èèyàn tí a bá sọ wípé torí pé mi ò ní mi ò lè tọ́jú ọmọ ìyá ló fẹ́ fi jẹra o ẹlòmíì obìnrin èmi a máa ta aṣọ so a lot of times mo ma sọ fáwọn èèyàn pé àtọkùnrin àtobìnrin tó bá tọjú ọmọ wàá bá ń bẹ kó dé ń ṣọmọ ẹnìkan ọmọ ọlọmọgàn èèyàn tọjú ẹtí òun jèrè ẹ so kí wọn máa lẹ láti tọjú sacrifice ní gbogbo nǹkan ẹni tí ò bá fún rúgbìn o ò lè ká so ìmọ̀ràn mi nìyẹn. ọ̀ràn wo lẹ wá ní fún àwọn ìdílé ọ̀dẹ́tọ́lá àti ọ̀rọ̀ ọ̀tún ló ń tẹ̀fẹ́ sọ fún ọlọ́wà wà pẹ̀lú wọn lálọ́kọ̀ọ́kọ́ kò sí nǹkan tí anybody lè ṣe ọlọ́wà wà pẹ̀lú wọn oníwájú ò wá ní kẹ́yìn ẹlẹ́yìn òní kò ní síwájú kò wá ọlọ́wà ní ṣe ní àkúfà ọlọ́wà máa wà pẹ̀lú wọn àkókò tí ìyá kú ajẹ́ ìgbà ìtura fún wọn gbogbo nǹkan tí wọ́n ti ń lé tí wọ́n fẹ́ ṣe àwa wá sí ìmúṣẹ lákòókò yìí ìyá náà ọ̀run re ìyá náà o. àwọn olólùfẹ́ mi máa retí sinima job mi ò ní sọ title ẹ̀ torí mi ò tí rẹ́gísítà ẹ̀ mi ò tí pay title right ẹ̀ so ẹ máa retí ẹ̀ then a tún fẹ́ celebrate àwọn àgbàlagbà a máa ṣe máa celebrate wọn náà so kí ọdún yìí tó pin a máa ṣe méjèèjì yẹn ẹ ṣe púpọ̀.